ẹ tún kú dédé àsìkò ìlíbi tí ẹ ti ń gbọ́ mi ìròyìn kọ́nù kọ́họ ńrẹ̀ ń gbọ́ lọ́wọ́ ẹ̀ta anú ra fi kọ́ wàdùwàdù ra fi kà láti kàn ní dókítà Agogo Àṣà. You get wish. ìròyìn ayọ̀ kan ló ti jáde láti ẹnu àgbàwo pásítọ̀ kan tá a mọ̀ sí olórí àwọn òsínwín. Orí ti gbóná wá. Tẹ́ bá mu igbó ẹ jẹ́ kó rí yín máa pé pẹ̀lú igbó orí burúkú tẹ́ máa mu àwa náà ti mu igbó rí. Dangbana wà nínú àwọn pásítọ̀ tó jẹ́ pé ikùn ló pè. Danjuma. pásítọ̀ oníwọ́nranwọ̀nran ni You dey whine. ọba Solomoni òun máa fi ṣọ́ ọlọ́run wọn ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. inú wa bí mi lọ́jọ́ fún mi máa gbókó mi síta lórí íńtánẹ́ẹ̀tì. kẹ́ lè wo adé orí funfun tó wà lórí okó mi pé nóbì ṣeréṣeré. Èdè smoke igbo. dignity kọ́ dignity tí ó tọ́jú láìsí owó àrà máa pa ẹ̀wà àti dignity ni. kò ní jù báyìí lọ lórí ìròyìn kọ́nù kọ́họ fún tọ̀sẹ̀ yìí.